mo kin yin o eyin ore mi patapata yo dara fun yin o mo wa bere bere lowo ore atemi ni o e gbo ki la pe ni pasan tabi ore atori egba atori ore egba pasan e gbo ki la npe be te ba wo nu iwe owe 2314 ati iwe owe irikerin lese keta profile 1710 2215 13 fast 24 solomon soro nipa awon egba lo sisi nbe o iyen ko le mi bo so o egba kan be ti ba na oba gan ilu le tumo lori egba kan be ti ba na joye o le sapo laarin ilu egba kan be ti ba na gbologbo alufa di mosque ijo ma tumo lori ni o be ni nbe fa awon oluso gbogbo atan pastor tegba ba no ni kaluku kaka be kan ti ronu won le mama o ki le mi so ori mi o ire atemi ori re ko ni fi yaje o ori re ko ni pa o lekun be ni ko ni lugbadi be ni ko ni fi yaje o oju ko ni pin se ko ni se o jesu oluwa wa